Gbogbo wọn lẹ́nu. Gbogbo wọn lẹ́nu. Àwọn yòókù nǹkan. Wọ́n bẹ ní ibùba pẹ̀lú àwọn ẹ̀ṣọ́. Ẹ dákun. Ẹ kó wọn. Yé yé. Ó ti jẹ́ o. Ẹ máa gbẹ́sẹ̀ lọ́kọ̀ ọ̀rẹ́. Mo ń gbé. Mo ń gbé. Ẹ dákun. Oníyá mi o. Oníyá mi o. Ẹ o ti pa. Mo dúró. Mo gbé. Yé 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 yé. Adéfọlájú ọba wa. Adéfọlájú ọba wa. Tótó ọba o ọba tótó. Adéfọlájú ọba wa. Adéfọlájú ọba wa. Orí àgbẹ̀ ló gbàgbé wọlé àrò. Orí àlùkò ló gbàlùkò délẹ̀ kó sùn. Orí lékelèké òun ló gbé lékelèké wọlú kẹfún. Orí ọ̀ka ṣe rere fọ́ká. Orí èrè ń ṣe rere fẹ́rẹ̀ o. Ìràwé ọ̀nà ó ṣe rere fún gbó. Kórì gbé ní débí ire. Kẹsẹ̀ má sí ní lọ́nà o. Adéfọlájú ọba tó. Mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Nítorí àrọ́bà fún. Mo ti fẹ́ mọ lọ. Kóòrùn tó dé. A jẹ́ pé ọmọ àpẹ́ o. Nígbà tó bèèrè mo ti dáná ẹsẹ̀ tó dé. Ìyá mi. Mo gbàgbé nǹkan kan ni. Ìyá mi. Mo ń lá àwọn àlá kan láti bí ọjọ́ mẹ́ta. Àlá? Bẹ́ẹ̀ ni. Àwọn àlá yìí ó wá yàtọ̀ síra wọn. Ìkíní kejì kẹta wọn. Mo rí i pé ọ̀kọ̀ọ̀kan náà ni. Bí mo ṣe wá lóko ni mo rántí. Mo ní ṣàlàyé fún yín. Ṣáwò. Mo rí i pé mò ń bára mi láàrin ogunlọ́gọ̀ èèyàn. Àtọmọdé àtàgbà ṣe ni wọ́n ń tẹríba fún mi. Ọ̀rọ̀ yóò wá yé mi ni mo rántí. Bẹ́ẹ̀ ni rẹ̀. Sórí àwọn ògùngùn èèyàn ni wọ́n máa pàlágọ̀. Bí àlá ò sì gọ̀, ọ̀kan pàtàkì làlá jẹ́ inú àwọn ọ̀rẹ́ ṣe Elédùmarè. Ì máa fi ṣe òye fún yẹn ni. Ẹni Ọlọ́run bá sì fẹ́ràn ni máa lálà torí o. Ta ló ti wí fún? Ìyá mi, ta ni wọ́n á wí fún? Ìgbà tí n lókè mi lẹ́yìn ọ̀run. Kí n sọ fẹ́nikẹ́ni o. Tó bá ti wá rí bẹ́ẹ̀, lẹ́yìn èyí tó wí fún mi, ẹnikẹ́ni má wí fún un. Àtà àwọn ọ̀rẹ́ rẹ̀ má jẹ́ nìkan gbọ́. Kí n mọ́ jẹ́ nìkan gbọ́. Má jẹ́ nìkan. Ọ̀dà ìyá mi. Ọ̀dà. Èyí tètè lọ. Ẹ bá mi ṣe ń jẹ kálẹ̀ o. Nígbà tó bèèrè mo ti dáná ẹsẹ̀. Adéfọlájú ọba wa. Adéfọlájú ọba wa. Ọ̀tún oyè. Olówó pọ̀rọ̀ kú. Àgbàwò. Ẹkùn lójúmú. Ilẹ̀. Kárí. Olówó pọ̀rọ̀ kú. Ọ̀pọ̀ ọ̀rọ̀ ní kápá àpapú. Owó bá ṣe tilẹ̀ ní ògùn. Ilẹ̀ ni. Wọ́n ti ń sọ ilẹ̀ ni. Ọ̀gá rẹ̀. Yọ yọ. Àlọ́ ń tiẹ̀. Ẹ má dá mi lẹ́bi. Ọ̀rọ̀ ìdè mi ọ̀fẹ́ dé. Ìdè bẹ̀ bọ̀. Orílẹ̀ Ọ̀yọ́ di ìjọ. Àjàní ẹlẹ́jọ́ wẹ́wẹ́. Ayọ̀lá. Ilẹ̀. Àdúrà wọ́n gbà. Òkú tọ́jú bàbá yìí. Ń bọ̀ lẹ bá oúnjẹ dé. A ti gún yán tán, yán ti délẹ̀, ẹran ìgbẹ́ náà ló kù díẹ̀. Ẹran ìgbẹ́ ló kù. Ẹ lọ yára mọ́, ẹ jára mọ́, ẹ jára mọ́. Ìyàwó olówó pọ̀rọ̀ kú bí olórí ìlú mi. Ọ̀gbọ́n ojú ọba àbò mi lọ. Ọwọ́ àmì àlọ́ lówó pọ̀rọ̀ kú mọ́jú rọjà. Bẹ́ẹ̀ni. Owó náà rí ni. Bẹ́ẹ̀ni. Ẹ mọ̀ ojú ọ̀yá bẹ́ẹ̀. Ìbọn yà ń bẹ́nu ẹ̀rọ ẹ̀gbẹ́. Ọ̀tún ojú tó mú rọjà orí nǹkan rà. Ẹlòmíì ọkàn kojú kọ́rí lásán ni. Ojú tó kó kọ́rí kò ní nǹkan kan ṣe pa. Kò ní rí nǹkan kan. Ebojú má ti lu gbòǹgbò lásán lójú tọ́lọ́run tó lédùn mẹ́kẹ́rẹ́ kankan mọ́ lójú. Òní wọ́n náà wò.
ṣe rí ẹ wò tẹ̀lé láàsí hún jà bọ́dọ̀ bá débi orí ẹ̀fọ́ kèétí kan bá bẹ́ẹ̀ èyí tí ó kọ́kọ́ yanjú ọ̀rọ̀ tẹrú tó wí. ẹ wo ẹ ti ẹ̀jẹ̀ apààyàn tí àgbà wo ọ̀tún oyè ní olówó pọ̀rọ̀ kú. ẹ mọ̀ pé gun mẹ́rin nílùú ní bẹ́ẹ̀ni balógun ọ̀sẹ̀ tójú ogun dé lánàá ni ìsìn rẹ̀ jù lọ́wọ́ ńlé ó sì gbìyànjú ṣe mọ̀ pé balógun orí máa gbọ́ olówó pọ̀rọ̀ kú níbi tá a bá dé yìí náà ní jó èyí tá a sì ṣe yìí náà ní jó rán ṣùgbọ́n ọ̀gbọ́n báwọn olórin olóró tí kọrin kan ni wọ́n ní ìṣòro ayé o ìṣòro ayé o ẹ̀jẹ̀ àṣòro fún tọ̀run kò lè gbà o ìṣòro ayé o ẹ̀jẹ̀ àṣòro fún tọ̀run kò lè gbà o ìṣòro ayé o. orí bó bá rí báyìí ó ní bá a ti ṣe nígbà tí wọ́n sì lo oògùn yìí àwa náà ṣàtìlẹ́yìn Ifá sọ fún mi pé wọ́n kẹrù wọ́n forí kó wọ́n fọwọ́ fà. àgbà wo ọtí jà. ọmọ tó bá gbé náà tó fẹ́ náà bá a sọ̀rọ̀ mọ́ kó tó délẹ̀ mọ́ ọmọ bí ọlọ ṣèbí táwọn ẹrú tí wọ́n kó wá ni bá a sì ṣe pín an èyí kàkọ́pá jẹ́ bẹ́ẹ̀ni owó tí bàbá mi ń ṣe láti jó èmi yín sì ti jọ bẹ̀rẹ̀ òwò yìí tẹ́yìn náà ń bẹ nú ọ látẹ̀ ń bẹ nú ọ là bí wọ́n bá ti kẹ́rú dé lẹ́sẹ̀kẹsẹ̀ ní kàyín la mo ti ṣètò wọn ẹrú tí wọ́n kó wá igba ó lé mọ́kànlá ni. igba ó lé mọ́kànlá. Ifá ti wí mi ó ní ọkùnrin tí wọ́n kó wá yóò jẹ́ igba mẹ́jọ ó lé mẹ́sàn. ẹgbọ̀kànlá péré ló pé é. ṣé Ifá wa ń parọ́ nù. èmi ò pé Fá ń parọ́ báyà wà lọ kúrọ́ mọ́ Fá. ẹgbọ̀kànlá fẹ́ pé òun. ó gbé bọ̀ mọ̀ pé ẹgbọ̀kànlá ni olówó pọ̀rọ̀ kò fẹ́ pè níbi òun gbọ́rọ̀ lọ lójú ó yí dandé díẹ̀. ẹ dàpọ̀ ẹja gbọ́ bọ́lọ́wọ́ pọ̀rọ̀ kó ṣe pín ọ̀rọ̀ ẹrú ó lóun ti pín ká tó dé bóun ló pè jàre. àgbà wo ọ̀tún mo ti wá ṣètò lórí gbogbo ẹrú mo ti pín bó ṣe tọ́ àti bó ṣe yẹ ṣé ẹ mọ̀ pé balógun òun ló kàyàdógun òun la ránṣẹ́ àwọn ẹrù ìlú tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ mo tún pín mí kún. awu ṣé mi ò ṣàgùn ni àbí wọn sáfá ṣé wọn sáfá wọn fi sún parọ́ wọn ń tẹ́ ni èmi mo ní kí fọ́ lọ dúró wájú wọn kí fọ́ dúró lẹ́yìn wọn. àwọn àjànù tí ń sẹ́ àwọn ọmọ pé nǹkan kankan wọ́n fi ń ràn wọ́n lọ ni ṣé ọ̀tún ṣé wọ́n ṣàdúrà ni. mo gbọ́ èmi gbówó kalẹ̀ ìwọ ń sáfá èmi rè ràgbẹ́ òun rè ràgbẹ́ ètù wa ta ni ò ṣe takuntakun náà wá àmẹ́ni ọkà yàdákú ńkọ́ wá rántí o òun náà láwọn ẹ̀ṣọ́ tó kórogun àwọn ẹ̀ṣọ́ náà mú ní ẹ̀bùn tí wọ́n mú rí lé. lẹ́yìn tí àwọn ìlú tí ń bẹ lọ́dọ̀ balógun ẹ̀tún wa tán bọ́n ẹ̀tún pín omi sí ayé ìjọ ọmọ nìkan bẹ́ẹ̀kúté bá bímọ tiẹ̀ yóò tọ́ bá ṣẹ̀ṣẹ̀ bímọ irú rẹ̀ ogun jura wọn lọ. kéèkì kankan sàmọ́ rẹ̀ ó jẹ páyípáyí ọ̀dà ohun tó ṣẹlẹ̀ ni pé kọjọ́ tó kárí ní lónìí yìí àwọn ẹrú yan kan yìí la. lónìí ọ̀dọ̀ mi ń kọ́. bẹ́ẹ̀ náà ni lónìí kódà tí balógun lónìí náà ni bẹ́ẹ̀ bá wá délé tẹ́ ẹ bá kà wọ́n tí ọba tẹ́ yẹn lọ́rùn ètò. Adéfọlájú ọba wa tótó ọba ò ọba tótó Adéfọlájú ọba wa. ọ̀kadì ọmọbìnrin. ǹlẹ́ o ṣe dáadáa ni. ẹ̀yin dákun ilé ìyá Adéfọlájú là ń lọ. ọmọ bẹ inú ìlú yìí. Àdàmú pọ̀ wá n bò ń yẹ ẹ lọ. wọ́n ti jáde. ọjà o ò ní pẹ́ dé ìdarí. ọ̀kadì. Adéfọlájú ọba wa Adéfọlájú ọba ọba tótó Adéfọlájú ọba wa Adéfọlájú ọba wa. ẹ lẹ́ o. ẹ wọlé o. ẹ wọlé. àbọ̀lẹ́. orí ìlú ọkàn kè
ọ dàgbà ó dògbò ọ̀kàrí ọmọ ilé. ó soríire o. màlá òkè nù àwọn jẹ́ ń pè kéńké yé gbọ́ ọmọ wa ń kọ́. ìyọ̀n ni Adéfọlájú. Adéfọlájú. ó ìyá mi. ọlálejò. ọ̀kàrí. ọmọ ọba ẹ̀lẹ́ kárí. ọmọ ọba ẹnì. ọmọ alápà. ṣé èyí ọgbọ́n wa yàtọ̀ sẹ́lọ̀ àbí wọn náà rí ni. bẹ́ẹ̀ ni ọ̀kàrí ilẹ̀ ọmọ alápà mọ́jà ọ̀rá ọ̀la ni aká àgbà àjò láwọn máa jí dùn ejò ọmọ agún bíi ewé agogo ọ̀sán pẹ́ kan ní ẹnikẹ́ni mọ́rin ìdí ẹ̀yìn lọ òòrùn pọ́n rẹ̀dẹ̀ ẹnikẹ́ni mọ́rin ìdí ẹ̀yìn lọ. béèyàn gbàbẹ̀ yóò fojú kan tí. ọmọ bá ọ̀bọ̀ kábi tí gbé ń dífá ni kọ́mọ bèrè mi tí ń gbé ń dìbò kọ́mọ bá pamọ́lẹ̀ mi tí ń gbé yìnbọn dẹ́ ń gbó kéèké àwọn ọlọmọ lẹ́mọ́lẹ́mọ́ ẹ̀mọ́ lẹ́mọ́mọ́ pàfipàfi ẹsẹ̀ mẹ́rin pàfi ẹ̀mọ́ kéèké àfi kéèké oúnjẹ jò náà ni tá ń sọ pé jò náà ò dé lérí tá ń labẹ́ ẹ̀ ló sùn tá ń labẹ́ ẹ̀ ó lo tá ń labàtà kan sùkùrù sẹ́gẹ́dẹ́ tó jójú tá lójú ọ̀gbọ̀n. wọ́n náà lé wọ́n jàre àwọn ọmọ àgbórí ọ̀ká tẹ bọ́nu. ìyá Adéfọlájú ẹ gbà á. Adéfọlájú ọba wa Adéfọlájú ọba wa tótó ọba o ọba tótó Adéfọlájú ọba wa. o ti múra ni. ọ̀rọ̀ múra kọ́ ilé yọrẹ wa. sẹ́yìn jẹ́ pé mìíràn lájọ sọ lánàá igbe tó bá ti di òní yìí o á tètè jọ lọ sípàdé òun ni. ẹ̀mí mi ò lọ mọ́. ẹ̀mí rẹ̀ ò lọ kí ló tún dé o. ọ̀rẹ́ ọ̀ní oko à ń padà abálẹ̀ tà sí ọ̀rọ̀ ẹnu. ọ̀ní oko à ń padà abálẹ̀ tà sí ọ̀rọ̀ ẹnu. ọ̀dà. àfi bí ó ṣiṣẹ́ jẹ́ ẹ̀dá àti máyọ̀ gbọ́dọ̀ sọ àfi bí ó ṣiṣẹ́ sọ́ba alájọbí ẹni ọlá bí àwọn ọmọ lè gbé ìmọ̀ràn tàdúgbò ọmọ balógun mo kẹ́ ẹ̀ tó wọ́n bínú ẹ̀ wọ́n bí ọmọ balógun wọ́n bínú ẹ̀ ní ọ̀tá ti gbàgbé kádàrá. ọ̀tá ti gbàgbé kádàrá. ṣé ọmọ ọba ní kọjá lọ́hùn àbí báwo ni rí. ọ̀rẹ́ wa ká tẹ̀ sọ pé ojú ẹ̀ fọ́ òòrẹ́ ni ti ń lọ ṣé etí ẹ̀ di ni ọ̀gbọ́n ohun tí wọ́n ń wí tí wọ́n sọ pé ọmọ balógun dà ọmọ balógun rèé ọmọ balógun ní kórè kọjá lọ tọ̀ ọ̀bá mọ́. èmi náà ti mọ ipò ọmọ balógun ni mo kàn ní béèrè lọ́wọ́ ń jòsì lẹ́sẹ̀ rẹ̀ ni ọmọ balógun ní ń lọ òun ló kó lẹ́kẹ̀ẹ́ ọ̀run ló wà ọwọ́ ṣé bá ṣe mọ ọba lọ́nà ló wà hàn inú tí wọn náà wá mú jóòsì lẹ́sẹ̀ tó ń jó tẹ̀lé wọn lọ tí n bá fò padà ńkọ́. ọ̀rẹ́ má jà kọ́ ọlọ́tún ra jẹ ẹni ìfọ̀tọ́ sí ní pé lẹ́sẹ̀ bébí gẹ́gẹ́ bá rí rògbò báyìí ń fẹ́ lájú bẹ́ẹ̀ lọ. ọ̀rẹ́ wa ẹni ìfọ̀tọ́ sí ní pé lẹ́sẹ̀ lẹ́nu rẹ̀ tí wọn náà bá rí ilé ó ṣerú rẹ̀. ó dà yín kú yẹn lẹ́sìn. ọmọ balógun rèé o ọmọ balógun dà ọmọ balógun rèé o. sórí àwọn àlejò tá a ní lọ́sàn-án mo fẹ́ ṣàlàyé fún ọ nípa rẹ̀ torí mo pẹ́ látọ̀sán tí wọ́n ti wá ọkàn rẹ̀ ń ṣe ìlà ìlú. àwọn àṣírí kan bẹ tí mo pamọ́ látijọ́ yìí òní gangan ní wàá ṣàlàyé ẹ̀ fún ọ. sórí inú ìlú tá a wà yìí kì í ṣèlú wa
ọmọ ìlú ọlọ́jà ni wá ọmọ ọba sì ni ọ́ pẹ̀lú ṣùgbọ́n torí ọ̀tẹ̀ àti tẹ̀m̀bẹ̀lẹ̀kùn àti mẹ̀nẹ́fìkì ló jáde inú ìlú tàwa yìí iná ni ò sì jẹ́ bàbá rẹ̀ kó lè jọba ìlú ọ̀hún ṣùgbọ́n kété tá a ti bí ọ àkọsẹ̀jáyé rẹ̀ ló sì ní ká fìlú lẹ̀ àwọn àbẹ́ ìlú yìí nù kí bàbá rẹ̀ ó wá tó kú ó jí ó di mímọ̀ fún mi pé gbogbo ìgbà yòówù tí wọ́n bá ronú kàn wá wípé kó wá jọba ìlú ọlọ́jà ìyìn gbọ́dọ̀ kọ́ ò kí n jẹ ọjí ẹni ìdí rèé. ìyá mi ìyẹn ló jẹ́ kẹ́ pè mí lóru gànjọ́ yìí ọba ìyá mi ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí àtàrí àjìnàkú ni kì í ṣe rúrù fọmọdé ọba ẹ jẹ́ àjòkó wa jẹ́ ìyá mi o. bẹ́ẹ̀ náà ni ṣé o mọ̀ pé àwọn àgbà tó rí wọn àwọn ni wọ́n bá ní ṣèlú bí ọmọdé ní bá ní ṣẹlẹ̀ bàbá ẹni. ìyá mi ìyá mi ẹni tí ò ní jọ̀bọ̀jọ̀bọ̀ lápá kì í bá wọn dá sáàmù kíọ̀kíọ̀ ìyá mi tálíkà ọlọ́run ni wá bẹ́ẹ̀ sì kẹ̀rẹ́ tálíkà ti ń duyè ó ń tan rẹ̀ jẹ ni kí la ní kí ni wá owó la ní ni àbó ògùn ìyá mi Ilésanmídùjọyè lọ ẹja àjòkó wa. bẹ́ẹ̀ni Ilésanmídùjọyè lọ tó tán ṣé báwọn àgbà náà wọ́n bọ̀ wọ́n lẹ́ni ó léèyàn ló lówó téèyàn bá léèyàn ó lówó lọ́wọ́ ṣó sì ráwọn olóyè tó ń wá lọ́sàn-án yìí wọ́n rí wa tán wọ́n mọ̀ bá a ṣe tó wọ́n sì ń bẹ pẹ̀lú wa ni wọ́n fi wá wá àwọn nu wọn ò ní jójó tì wá alówó àlówó wọn ò gbé wa lárugẹ báyìí. bẹ́ẹ̀ ni. ìyá mi pé kí n fọkàn balẹ̀. kò ní sí ọ. ìyá mi. bẹ́ẹ̀ ni. ìyá mi ilé ọlá mà léwu. ṣé bí mi bẹ̀rẹ̀ yìí rí sórí tí ọlọ́run tẹ́lẹ̀dá tí ò bá tí ì gbógun ti ń rìn yìí ó ṣe é. kí n bọ wá lérò parí sí báyìí o. àríkẹ́ níbi ọ̀rọ̀ òun ti wá tójú sú mi nìyí sọmọ pápọ̀lẹ́ òsì fọba tí ò lólórí dandan sì lè ké fúyàwó lórí ìtẹ́. bóyá kò sọ fún ìyá mi rẹ kó ń wá ojú sáwọn òbí mi nírọ̀lẹ́ yìí wọ́n sì fi bá àwọn àgbààgbà ilé wa nítorí wọ́n wà nílé lọ́wọ́lọ́wọ́ fún pàdé kan báyìí àbí kí ló rò pàlẹ́ sí. ọ̀dà ò ṣeun ohun tí báyà kan kì í pẹ́ mọ́ ò ṣeun àríkẹ́ ẹ ti gbọ́. kábíyèsí o. ọ̀kárí.
kú kàlẹ́ o. ẹ kú pé o. ẹ kú pé. ẹ̀yin baálẹ̀. àwọn ojú àtijọ́ ni wọ́n wọ́n yóò. olókè. ẹ̀lẹ́. ẹgbẹ́ mẹ́ta. ọ̀dàrí. ẹ ti akọjá sókè odò ẹlẹ́sẹ̀ rí ẹ̀sẹ̀ rí mọ́. ẹ má bínú ẹ wo ọ̀nà wa ọ̀gbàbẹ mọ́ ni. wọ́n ní apá ọ̀dọ̀ tí yín wọn lọ́jà ṣé a ti ṣe ni. a ti ṣe. ìyálòde tìbí tí baba náà dé. so lè yá báwọn ni kò lè yá báwọn. kò lè yá báwọn. bàbá ń bọ̀ o. ẹ kú ọjọ́. ojú yìí ní dẹ ní dẹ. ìyá lè máa jiyàn àpèpè ẹ má máa dán méjì. kábíyèsí o. kábíyèsí o. ẹ ṣe rálẹ̀. ẹ ṣe rálẹ̀. ẹ ṣeun. ẹ̀yin olóyè mo kí yín. ẹ̀yin baálẹ̀ gbogbo nígbèríko mi gbogbo mo kí yín. ẹ kú àtìlẹ́yìn mi. ẹ kú ìfọwọ́sowọ́pọ̀. iná ò ní tán lápò yín. ìyálọ́jà mo kí gbogbo yín. ẹ ṣé o. èyí ni ìpàdé àkọ́kọ́ tí mo pe gbogbo ẹ̀yin baálẹ̀ sí lórí ọ̀rọ̀ ìlú yìí náà ni. láyé èmi ọba Adéfọlájú mo fẹ́ kí ohun gbogbo kó látúnṣe ni mo ṣe pe gbogbo yín. lórí ọ̀rọ̀ sákọ́lẹ̀ tá à ń gbà lóṣù kẹrin àní lè gbà bẹ́ẹ̀ mọ́. ọ̀dà àbáyé nígbà tá à ń wí ń jèlò ọ̀dà bíi ipa ń sọ àsọgbọnnu ẹ̀bẹ̀ lọ́pọ̀ àbóṣùpá kọ̀ọ̀kan ká pè é. ẹ náà pa máa gbà. ẹni á sọ yìí. kábíyèsí òṣùpá mẹ́rin tá à ń ṣe tẹ́lẹ̀ ń ó ní wàhálà púpọ̀ tẹ́ ẹ bá lè bá wa dínkù ẹ dákun ẹ já fílẹ̀ bẹ́ẹ̀. bẹ́ẹ̀ wàá kọ́ ìsákọ́lẹ̀ tí mo fẹ́ mọ gbà ẹ̀ẹ̀kan ṣoṣo ni mo fẹ́ mọ gbà lọ́dún ẹ̀ẹ̀kan ó sì wá ní nínú ọdún oko náà ni. ẹ̀wọ̀ ẹ̀jọ́kọ̀ náà. wo ni kábíyèsí kẹ́ ẹ má tiẹ̀ tí ì gbọ́ gbólóhùn ni ọ̀rọ̀ tí kábíyèsí sọ àìtí ìjọ fi kùn lukùn àìforíkorí ẹ wo ẹ wá máa padà lọ sílé tòyín bá a bá jọ pinnu tán àti kábíyèsí bí a bá gbọ́rọ̀ ọ̀hún sí àpè yín padà ẹ wà gbọ́. bẹ́ẹ̀ bá tún lọ́rọ̀ kan gbọ́ àmọ́ pè yín gbọ́ báyà mi ò mọ wàhálà ìtẹ̀ kúra yín sí wọn. bóyá ẹ farabalẹ̀ gbà bá ṣe àwọn àtúnṣe tí mẹ́ńbẹ̀ bóyá tí baba ń sọ ni pé ìṣàkọọ́lẹ̀ ti ọba o àwọn ọmọ gbàlẹ́ ẹ̀kan lọ́dún ṣùgbọ́n táwa àjòyè á máa ṣe ní oṣù mẹ́rin tí à ń ṣe lóṣùpá mẹ́rin tí ọ̀dọ̀ wa máa gbà nígbà bá ṣàwọn àtúnṣe lórí rẹ̀ ẹ máa gbọ́ ṣe ti gbọ́. kò sí àtúnṣe kankan mọ́ lórí ohun tí mo sọ yìí ohun tí mo sọ ni pé ẹ̀ẹ̀kan náà ni yóò máa jẹ́ ẹ wá gbọ́ o tí àyípadà ó bá sì wà àyàfi tá a bá ní gbà mọ́. ẹ wá gbọ́ mo fẹ́ kẹ́rú ọmọ rẹ̀ lẹ́rú kí ìwọ̀fà ọmọ rẹ̀ ní ìwọ̀fà kí ọba tàbí olóyè kóyè kan kó má sì sọ̀rọ̀ ẹ̀dọ́ lọ́rùn torí pé àǹfààní lásán ni gbogbo wa ní lórí ipò tá a wà yìí bí mo sì fẹ́ nu. kábíyèsí o kábíyèsí sẹ́rí inú èmi àtàwọn ẹlẹgbẹ́ mi dùn sí gbèsè tẹ́wí èmi là níyọ̀ sí bá a ti fẹ́ orí bẹ́ẹ̀ náà lórí kábíyèsí àwọn àgbà bọ̀ wọ́n ní àríṣe láríkà wọ́n láríkà bàbá ìrègùn ni ohun yòówù tó lúkúlùkù bá ṣe ọ̀rọ̀ ìtàn ni ó dà lọ́la kábíyèsí fi tàn mí lélẹ̀ lọ́jọ́ bẹ́ẹ̀ ni kó ń di ọ̀rọ̀ tí ò da jàre. èwo ni bẹ́ẹ̀ ti fẹ́ orí bóòlù ẹ̀ ti ń fẹ́ orí àti borí ìkòkò sọ̀dún náà ni àbí bìkan ká sọ ká bàjá kẹ́ tó máa sọ̀rọ̀ ẹ máa lọ ńgbọ̀ bá yá máa pè yín. ẹ ti pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. kábíyèsí o èmi nínú méjèèjì. nítorí pé nílùú mi ni bàbá yìí wà tẹ́lẹ̀ kí wọ́n tó wá pè kó àjọba ẹ̀bẹ̀rẹ̀ ogun o ó jèrè ọmọ inú wa dùn gbà káàdó lè bàbá kábíyèsí o. ẹ wo bàbá ni ẹ máa lọ wọn a fẹ́ ṣe àwọn ìpàdé kan ó láwọn ètò kan tá a fẹ́ ṣe. ẹ wá ẹ mọ́ tí ì lọ gbogbo ẹ̀yin baálẹ̀ gbogbo ǹgbà pé èyí nípàdé àkọ́kọ́ ẹ jẹ́ ká wọnú ilé ká ṣe ká jẹ ká mu ẹni tó bá dùn mọ́ o kò wọlé àwọn tí ò bá wá bá lára mu tínú wọn ò dùn báyà kan jókòó. ẹ jẹ́ lọ́kùnrin jẹ́
Adéfọ́lájú orí àgbẹ̀ wọlé àrò orí àdúgbò ló gbálù kò délé lékeleke òun ló gbé lékeleke wọlú orí ọkà ṣe rere fọ́ká orí èrè ẹjọ́ mọ̀ pé ló bí wa ẹjọ́ mọ̀ pé ló bí wa kéèyàn máa jà àmọ́lẹ̀ kọ́kọ́ máa jà lójú ọ̀nà lójú àwọn àpá rẹ̀ ẹ̀ máa gbọ́dọ̀ dọ̀dà ni. àbíbí àti ìgbà kékeré tí yín náà yín lẹ̀ wọ́n ní ká wọ́n. Adéfọ́lájú ọba tó mo tún má bá níwọ̀n èpè tí mo dínà lọ́ba ní. olówó pọ̀rọ̀ kú. kábíyèsí o kábíyèsí o kábíyèsí o ẹ kú àlejò wa ẹ ṣeun. mo dúpẹ́ lọ́wọ́ yín bẹ́rù bá dúpẹ́ orí àná á tún gbò mìíràn ṣe bẹ́yìn lè jìká tí ò jẹ́ ká sọ bọ́ lọ́rùn mi mo dúpẹ́ lọ́wọ́ yín o. kábíyèsí ẹ má wulẹ̀ tó dúpẹ́ lọ́wọ́ wa mọ́ ṣé ẹ rí gbogbo ń tàwa ṣe àmọ́ yìí tó yẹ ká ṣe ni ebi ibi tí wọ́n bá ti bẹ́gi oko lórí lewé ti rú àyè tó bá ti lóyè tẹ́lẹ̀ náà lọ́mọ oyè ti hù ẹ̀ńgbà táwa mú igi tó tọ́ a sì fi bọ ihò tó tọ́ níta ṣe nù ọ̀dọ̀ àbírú yín bá ń bẹ tẹ́ ẹjọ́ mọ bàtà àbájẹ́ kẹ́ ẹjọba àlú yìí kí ìtẹ́ wá wà lófo ǹjẹ́ àti kó gbogbo òlú sí yọnu ẹ má wulẹ̀ dúpẹ́ lọ́wọ́ wa mọ́ a ṣoore fún yín o ara wa la ṣoore fún. olówó pọ̀rọ̀ kú. kábíyèsí. gbogbo àwọn ẹrú tó wà lẹ́kùnlé rẹ̀ àti tó wà ní gbogbo àkàtà rẹ̀ pátá mo fẹ́ kó tú wọn sílẹ̀ kí wọ́n wà lómìnira ohun tí mò ń sọ ni kó jáwọ́ kúrò nínú òwò ẹrú ní ṣíṣe. kábíyèsí olówó ǹjọ́ gbọ́ ọgbọ́n tí kábíyèsí. balógun ọkùnrin takuntakun lójú ogun ọkùnrin wàwà ń wówó ọ̀kàrẹ̀ balógun mo fẹ́ gba nǹkan lọ́wọ́ náà balógun mo fẹ́ kó dá owó ogun dúró bọ́nà balógun kí lóògùn jíjà ń fà náà. kò yé mi mọ́ tẹ́. ìbànújẹ́ òun ò sí ẹkún òun ò ṣe òun ni ogun jíjà àwọn tó ń kó lẹ́rú yìí àwọn ọ̀rẹ́ Yorùbá náà ni mo fẹ́ kó jáwọ́ nínú òwò tí ò ṣe. kábíyèsí ẹ ṣeun balógun nígbà bàbá fẹ́ joyè gbogbo ètùtù tá a ṣe bàbá rò pé ètùtù kékeré ni màálù méje àgùntàn méje pẹ́pẹ́yẹ méje ìgbé òníye ọ̀tọ̀ tó wá ní àwọn awo gbogbo òlú tó yíwá po ọ̀tọ̀ látúnṣe ìsanwó wọn ṣe garawo epo láàárọ̀ kábíyèsí ibì kan láti rówó òun owó kan ní í ṣe ọ̀nà fún ọ̀nà ọ̀run ní kábíyèsí ẹ wá gbọ́ ṣe ẹ rówó ẹrú yìí o èmi jogún ẹ lọ́wọ́ baba ńlá baba mi ni wọ́n sì ní iṣẹ́ tá a bá ṣe kún iṣẹ́ bàbá ń ṣiṣẹ́ kan tá a wá ṣe míì kún owó ni òrùn náà ni bówó bá wá run tí ò sówó mọ́ kí ni máa wí. ọ̀nà fún ọ̀nà ọ̀run ní kábíyèsí ò yí lé o. o ṣeun olówó tiẹ̀ ló wí hùn bàbá ẹ jẹ́ kí n ṣàlàyé kinní kan fún yín ṣé ẹ rí èmi tẹ̀ ń wò yìí n ò mọ rúta o n ò mọ yọ̀ọ́ta n ò sì mọ gíríta iṣẹ́ ogun ni bàbá tó bí mi mọ bí wọ́n ti pè mí ni èmi ẹ̀ṣọ́ ọ̀kù yìí ọmọ apórógunjó ọmọ apọ̀ fún yọ̀yọ̀ dágbà ọ̀fà lẹ̀ ọmọ aṣíjú apópìrí dágbà ọ̀fà sẹ́nu èmi ni ẹ̀ṣọ́ ọ̀kù yìí gbélé gbéjù gbégbẹ́. gbẹgbẹgbẹ ló ń sọ̀hún olóòpọ̀rọ̀ kù balógun bóyá alẹ́ mọ̀ kó bá ní mí ọba sì bá lérí ohun gbogbo ẹnì kí wà tutọ́ sílẹ̀ o kọ́ padà sẹ́nu mọ́ bí ti ṣe nǹkan mi ò yàtọ̀ ẹ já kúrò náà wà tí ò ṣe mo sọ yìí gẹ́gẹ́ bí àṣẹ mi bí mo ṣe fẹ́ràn. dúdú sórí ní tó kó bá mi. ọ̀dà pàmò ọ̀gbọ́n bí eégún lé wa bí wọ́n ti lù fún mi a ní nínú ẹni ní ń gbé o ọ̀rọ̀ tá ó sọ lónìí tí ó dìjà lọ́la
ní inú ẹ̀ ní. Adéfọlájú ọba wa, Adéfọlájú ọba wa. Bàbá pé yọ lókun, àní ìbánilẹ́jà ìrùn mẹ́fà lóhun tó kù ní. Ọmọ balógun, ìwé lọmọ sàpínlẹ̀sọ kẹrù bá bọ́. Ọmọ òkúta gidi gbogbo gidi. Agídí gbogbo tí ń jẹ láwùjọ òkúta. Ọmọ òkúta gidi gbogbo gidi. Agídí gbogbo tí ń jẹ láwùjọ òkúta. Ọmọ òkúta ń lérí. Ọdẹ àlọ́ sọ́jà lọ́mù. Sọ́jà látara rẹ̀ ní béèrè kí là ń tà. Ariwo ọjà. Ọjà o. Àní ò lọ́mù. Ọ̀kẹ́ mẹ́rin lè rìn jálẹ̀. Ìyá wa. Ọjà yìí ti sùn ọ̀gbọ́n. Ọmọ tẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Gan látara. Kò sọ́jà lóyún. Ẹ kú lé jáde lọ. Ọmọ ní fi jáde gbẹ̀yìn ọ̀rọ̀. Èmi ni rọ ọjà kúnlẹ̀ òkè ni. Méègbé ti wà. Méègbé bá wà. Àmì mo ti sọ fún ọ pé mo lọ́kọ àfẹ́sọ́nà tèmi. Yóò sì máa wò ọkọ àfẹ́sọ́nà yìí. Tani? Ọkọ ìyàwó. Kí ló rúkọ aṣọ tí ń lé aláró? Ọgọ̀ fún béèrè tó béèrè. Bàbá ẹ ló kọ aṣọ. Ìbéèrè àpọ̀dà wo ló ń béèrè lọ́wọ́ mi? Tá má bá tiẹ̀ lẹ́yìn. Lẹ́nu ẹ̀. Tá má bá tiẹ̀ gan lẹ̀. Yóò bẹ̀kún bàbá ẹ̀. Yóò bá ẹ̀kún bàbá wọlé. Ayé máa kú ọ. Ṣé òwò dúró mi? Ọmọ balógun o. Tí n bá kọlu ọ. Àpapọ̀ yìí là gbẹ́sẹ̀hùn sọ. Báyìí la lò fi jìyà. Èmi. Kí ló ṣe? Tò ẹ dé o. Ẹsẹ̀ wo? Ẹsẹ̀ wo? Ìṣọlá. Ìṣọlá wo? Ìwọ. Lẹ́rù wọ́n bá yín ní ẹ̀wí. Àtẹ̀bíjẹ́. Àpapọ̀jọ. Àyà ń bọ̀ yín ní ẹ̀wí. Àtọ̀jọ́ ya. Wọ́n mú rẹ̀ dá abẹ́rẹ́. Ẹ rí i pé ó yẹ yín ní ìṣàfihàn yín. Mo wá fẹ́ jáde lọ. Mo fẹ́ lọ gba owó èso tí mo dá. Tí wọ́n bá ti kó fún mi, wọ́n ra aṣọ alágbá fún yín. Àti sẹ́yìn bàbá aṣọ. Àláàrí bàbá ẹ̀ wò. Mo fẹ́ kẹ́ ẹ mọ wọ́ kẹ́yìn náà dàbí bọ̀rọ̀ kẹ́mi nínú ìlú wa ń bì. Ẹ fọkàn balẹ̀ bàbá mi. Ẹ jẹun wọn. Ṣé ẹ gbọ́? Mo ti mọ̀ pé ìníyà láyé mọ́. Ṣùgbọ́n gbà mo ti rí tí mo sì ti lélẹ́dùà. Mo ti ní ohun tí ì ní. Bàbá mi, oúnjẹ ń ṣètò rẹ̀ sínú ọlẹ́ fún mi. Tẹ́ ẹ mọ̀ jẹ́. Ẹ fọkàn balẹ̀. Ẹ mọ̀ ronú o. Gẹ́gẹ́ bí ó kọ mi, n ó sì dúró sí yín. Ẹ gbọ́? Yóò ṣe mí. Àdúrà rẹ̀ ó gbà. Ó sọ ọmọ fún mi. Onípàdé lé nìyí. Ohun tó sì ọmọ ṣe bẹ́ẹ̀ fún ọ. Máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọ̀gbìn ọ̀gá náà mi ojú kan ṣoṣo náà ni mo ní. Máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ó dàbọ̀. Ó dàbọ̀. Kí ló bá gbẹlẹ́rú bí ifá tí wẹ́dá tí ò lè tutù? Kí ló bá bí ọmọ nínú jẹ́ bí ìwọ fọwọ́ rẹ̀ ayé nìkan o. Ojú alẹ́ mi. Ẹ máa rò. Ẹ máa rò. Níbo ni máa bá bọ́ mo lọ bá lé? Bàbá orí dùn ún. Àhọ̀rọ̀ adé egun. Ẹ máa rojú àmọ́ Ọlọ́run. Bàbá ẹ má rò. Bó ti wọlé dùn àní sọ láàrẹ. Ẹni ewé kú lọ́rùn mi. Ojú alẹ́ mi. Àmú Ọlọ́run. Ẹyọkẹ́ ló dún ojú alẹ́ mi. Àmú Ọlọ́run. Ẹ má rò. Ẹ má rò. Àhọ̀rọ̀ adé egun bàbá. Ayé nìkan o. Ayé mà nìkan o. Ènìyàn ṣòro. Ọ̀tún àgbáwo mo rí yín níwò yìí. Kábíyèsí. Adé ọ̀pẹ lórí. Bàtà ọ̀pẹ lẹ́sẹ̀.
ẹ pẹ́ lórí àpèrè bàbá yín ẹ gbọ́ bí olúgbogbo tí igbó tó fọ ọmọ owó sóńdè sọrùn ọmọ owó jẹ okú dédé okẹne ẹ dàgbà ẹ dògbò. kábíyèsí ọ̀rọ̀ kan ló ṣe bí ọ̀rọ̀ tó di kókó ọ̀ta kókó ó tó wá lọ́jú pọ̀ a wá wò pé bá a bá kúnlẹ̀ tá a fàpọ̀rọ̀ tá a dìde nàró tọ́wọ́ ọ̀tá pò mọ́ àlá ńlá náà ni bá a bá sì lálàá ńlá ẹni lára àlọ́ fún ẹbọ ńlá ńlá ni wọ́n fi kó ló jẹ́ àdìde káwá bá yín sọ̀rọ̀ yìí nítùbí nùbí sẹ́yìn mọ̀ wípé àti dádé Olúnàgó kò sẹ̀yìn Elédùmarè bẹ́ẹ̀ ti ṣe dórí àpèrè ó láwọn agun mẹ́rin kan tá a dìlú inú tá a ṣètò lórí ẹ̀ yìí ló jẹ́ káwá kìlì yín lọ ká sì wàá gbà yín bí ìmọ̀ràn méjì lọ̀rọ̀ ọ̀hún àkọ́kọ́ lórí ọ̀rọ̀ ọmọ Balógun tí ń bẹ lákàtà ọba sẹ́yìn mọ̀ pé bí ẹ̀gún bá gún ọmọ ọlá lẹ́sẹ̀ ẹsẹ̀ ẹrú ló yẹ ká ti yọ ipa tá a bá sì pa ọgbẹ̀rì a gbọ́dọ̀ pa ọmọ awo bẹ́ẹ̀ afẹ́kẹ́ bá ní tú ọmọ Balógun lẹ̀ ìdínú ta síwájú yìí. ẹ kárí ọ̀tún nípa ọ̀rọ̀ tọmọ Balógun èyí sọ̀rọ̀ tó le ẹja bọ̀rọ̀ ńlẹ̀ bẹ́ẹ̀ tá a bá ṣe bẹ́ẹ̀ aráàlú ó pè wá níkà ẹ jẹ́ ká mọ̀ kó dùn wá ẹ jẹ́ ká ṣe sùúrù náà ọ̀rọ̀ kejì tẹ́ bá wá. ọkàn mi sì wá balẹ̀ wọ̀. kábíyèsí ẹ̀mí yín ó gùn á rí yín pẹ́ ògì yín ó sì bù á pẹ́pẹ́pẹ́ kábíyèsí ẹ ṣeun ọ̀rọ̀ kejì hùmọ̀hùmọ̀ ọ̀rọ̀ kan ní ń já rìnrìn lẹ̀ táwa náà sì ti ń gbọ́ àwọn ọ̀rẹ́ ìlú ni wọ́n wá fọ̀rọ̀ kan tó a létí wọ́n tọ̀pọ̀ lóòrù wá bá wa wọ́n ní kábíyèsí sọ pé ká má jagun mọ́ ká sì má ṣòwò ẹrú mọ́ ẹ̀yin náà sì mọ̀ wípé igun mẹ́rin nílùú yìí ní ìdáǹsì fi ń ṣòwò nu dáǹfi ń jẹnu àtìrandíran wa ló sì lòwò wọn ni ẹ wá o ntẹ́yìn ọba ṣe ẹ má parọ́ rẹ̀ mọ́ bàbá wa ẹ mọ̀ pọ́ méèké ni wọn ò lè wí bẹ́ẹ̀ ọ̀tún àwọn tó tó mo ní òfówó ẹrú mọ́ nílùú mi àti gbogbo àgbègbè rẹ̀ àṣẹ ló bá pa ọba kan ìdàgbà mo sọ̀rọ̀ oníbẹ̀ẹ̀kọ́ ọ̀dà o bébí ó sì ṣe nǹkan mi nu. kábíyèsí ẹ mọ pàṣẹkàṣẹ ẹ wò kábíyèsí ẹ sì ti bá ń tọ́jú ìgbáyé pẹ́ o èèyàn tí bá sì ń jí họ Elédùmarè kun ẹran ìbànújẹ́ ní ọ̀pá bẹ́ẹ̀ yẹn bá parọ́ àṣẹ báwọn èrò pé ẹ mọ bá ṣe jẹ́ lu yìí dẹ́ẹ̀dẹ́ mi rà ọ́ o. ọ̀tún èmi nì sẹ́ẹ̀mù kó balọ̀ balẹ̀ rẹ̀ ń gbogbo bẹ́ẹ̀ ni mo tí mo fẹ́ ni mo ṣe. kábíyèsí wo sọlá àbí láfa lójú àbí kí wọ́n gbé ọ dúró náà dẹ́kun o má gun ìfẹ́ ẹ̀gùn kú gùn sí àlórí ẹni bá sì mà ti wọ̀lú Olúnàgún dání kọ́ mà ti lọ rẹ̀ kájá ọlọ́rẹ̀ ìdágbádá náà àmọ̀tẹ́kùn yán sábà ń tẹ́ ẹ̀jẹ̀ kólógì ní ìmí ọ́ sábà ń tẹ́ ìkísà jẹ́ ní ẹgbẹ́ ìtajà tẹran kí ó ṣe láwùjẹ ẹgbẹ́ apẹran jẹ àwa la mọ̀ bó ṣe jóye àwa la sì mọ̀ bó ṣe débẹ̀ wá o máa rántí pàwọ́ àlejò kàtí ọ̀jẹ̀ wù ọ̀bọ bọ̀bọ̀ wa kọ̀ tó ọ̀fẹ́ jẹ́ n sọ fún ọ ọba kẹta tẹ́mi ọba ló gbà rẹ̀ ìwọlé kẹta. àwọn méjì tẹ̀ tí a sì kọ tí ẹ̀gbọ́n yìí tí a láwọn ò ṣe ń tán afẹ́ wọ́n gbèkuru jẹ lọ́wọ́ ẹ bọ́ra wíwọ náà bá wá kọ̀ tó ọba gbà àfàìmọ̀. a máa ń pọ̀rọ̀ yìí lọ́wọ́ ẹ̀ ìmọ̀ ńlá ronú ẹni bá mà ti dé Olúnàgún lóòótọ́ ó ní láti mà ti lọ ẹ̀. ìyá ọba ẹ̀yin ní. gbogbo ohun ẹ̀ sọ pátá àtàwọn olóyè rẹ̀ mo gbọ́. gbogbo ẹ̀ lẹ gbọ́. ọmọ alápá ọmọ èrè fọkàn rẹ balẹ̀ kò ní sí ṣòro. kí n fọkàn balẹ̀. bẹ́ẹ̀ni kò ní sí ìròyìn. àwọn àgbáyétẹrù bá kókè tó sì kọlẹ̀ ó tún níbi kan àgbè sí. ó níbi àgbè sí. Adéfọlájú ọba wa Adéfọlájú ọba wa tótó ọba ò ọba tótó
Adéfọlájú ọba wa. Adéfọlájú ọba wa. Orí àgbẹ̀ ló gbàgbé wọlé àrò. Orí àlùkò ló gbàlùkò délẹ̀ kó sùn. Orí lékelèké òun ló gbé lékelèké wọlú kẹfún. Orí ọkà ṣe rere fọ́ká. Orí èrè ń ṣe. Olórí àríkẹ́ ó sùn ní. Oorun wẹ̀ sẹ́yìn sùn ni. Ọ̀dà pàkúrì tẹ́. Pàkúrì tẹ́. Kí ló dé? Kábíyèsí òun yín ló jí mi níyẹ̀wò tèmi lọ́hùn. Kí ló dé? Nǹkan ò ní lágbára títí tí kò mọ̀ lọ́ọ̀lẹ̀, àrùn sì ní gbóná títí kò mọ̀ tutù. Oyè yìí ṣàṣàyàn ojú rìn wọ́n mọ̀ pọ̀ tọ́ sí yín ni wọ́n sì gbé wá yín wá. Oyè ilé àwọn bàbá yín ni. Kí ló wá dé tẹ́ fẹ́ fẹ́ràn ní ti ara yín léṣe? Ìrònú máa ń dà nǹkan mí ilẹ̀ lágọ̀ọ́ ara o. Kẹ́ ẹ mọ́ fàyè gbà rònú. Olórí àríkẹ́. Kábíyèsí. Lóòótọ́ wọ́n rí mi lọ́mọ kékeré kí wọ́n tó fi mí jọba. Kí ló wá dé? Ẹni agbójú òkun yóò wá jẹ ní agba. Ẹni a ní ó kíni lẹ́yìn ẹ̀gún ló fi sọ́wọ́. Torí pé ẹni a ní ó fẹ́ni lójú ata ló fi sẹ́nu. Wá wò gbogbo akitiyan mi àwọn ọ̀bà yìí jẹ́ yìí wọn ò gbà á. Torí kó lè dáa kí tọmọdé tàgbà wọn lè jẹ́ èèyàn kí dùnú lè wọ̀lú káyọ̀ lè gbénu lé wa. Tòun ti bẹ́ẹ̀ àwọn òbílẹ̀ jẹ́ ẹ̀dá yìí ṣe ni wọ́n ń ké mi lápá ni wọ́n ń ké mi lẹ́sẹ̀. Àmọ́ o orúkọ tá a sọmọ ẹni inú ẹni ní gbé ó ṣeun aya rí. Ó dà ẹ sáfẹ́ egbò tòlótó pẹ̀lẹ́pẹ̀lẹ́ la fi ń pamọ́ rẹ̀ pẹ̀lẹ́ ṣé ẹ ti gbọ́ èmi ò mọ àwọ̀. wá ọ̀wá ni lọ wá sọ̀rọ̀ bẹ́ẹ̀. Adéfọlájú ọba wa. Adéfọlájú ọba wa. Ọ̀nà ọ̀pẹ wa pọ̀ àṣepa òrògùn alẹ́ sì wọ̀dù ọdẹ tí gba pọ́n lọ́wọ́ ẹran àdúpẹ́ oore tó lọ ń ṣe fún apọ̀ béèyàn bẹ́ẹ̀ tọ́ka sí yàn pé wọ̀ lágbájá ìlòyè kan ẹ̀jẹ̀ akípo kú iṣẹ́ ká kan sára sí pé àgẹ́ńṣe kú ẹ̀ ó gbìyànjú òrìbó ní í ṣe náà ni ọmọ ṣe o mọ yí padà ìwà rẹ̀ ó ń tẹ́ wa gan lọ́rùn. ẹ ṣeun mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ kú àdúró tì mí ọlọ́run ò ní yà wá o a sì pé a sì jìnnà ẹ ṣé o. ṣé ẹ ṣe rí àgbáwo bẹ́ẹ̀ tí ń wo aṣípa yìí ọmọ oore ètò jẹ́mi ọmọ ìpò moore ni pé àṣẹ gbogbo àti ẹ̀ máa wá bá wa à ń fẹ́ duyè káfà wọn já sípa o tí ẹ máa mú kọ̀lọ̀fín wá àti gbogbo wọn lọ́mọ ètò jẹ́ ìmọ̀ ni pé bọ̀ wá kí mi gbogbo wọn lọ́ka akọ fún mi pé àwọn báyìí báyìí wá àwọn báyìí wá òun la wá fi jẹ. ẹ ṣíra lẹ ẹ ṣíra. olóyè tuntun àbíyèsí òyìnbó máa rí òyìnbó máa rí. àtẹ o ọ̀tún àgbáwo ẹ ṣe òlú ní òní bàjẹ́ o ẹ ṣe o. èmi ọlọ́gùn àdìpẹ́ ògùn yóò wà pẹ́ ẹ ṣeun. ẹ̀rí bí ọba nídìí obìnrin jẹ́ kúmọ́lú gbogbo nǹkan téèyàn ọba ṣe ó yẹ kéèyàn wádìí lóòótọ́ awádìí jìnnà awádìí títí tá a fi dẹ́kun kàn ju ọ̀rọ̀ yìí ni ńgbà wá rí i pé níbi ọ̀rọ̀ yìí ṣubú sílè àṣé ọmọ tá à ń sọ̀rọ̀ rẹ̀ àṣàbíkú ni bàbá àbíkú ni àṣé gbogbo ètùtù tí wọ́n ṣe nítorí kọ́mọ̀bà kú ẹ̀mú ọ̀gbọ́ ọ̀dàlé lórí ẹ̀mú bá dàlé lórí yóò kú ọmọ tí yóò sì mọ̀ níbi ẹni tí ń jọ ń ṣe tí ń jọ ń ṣàwàdà báyìí àwẹ̀wà tí ń ṣe ló mú dáa ẹ̀mú lé lórí àbí. ṣé tí wàá rí pé kọ̀mọ́ ń bá ń báyìí kábíyèsí kọ̀mọ́ mọ́ kódà nínú ìwádìí wa ọmọ òun ọ̀gbọ́dọ̀ mọ́ kùn jọ́nà àbí ẹni tó ní pé ó ti jẹ́ àkọọ́lẹ̀ rẹ̀ yóò kó àbíkú ni ẹ sì máa wo ọmọ tí nǹkan sì ṣe ń jàgídíjàgan o yìí kàn máa fẹ́ lọ́kàn lé díẹ̀ ni kì í ṣàpàyàn kì í pààyàn gbogbo àwọn ọmọ wa sì ni wọn ò lè má fẹ́ lá gẹ́gẹ́ bí ọmọ ọlá ipò wa láàrin ìlú ipò tí a náà máa gùn wọ́n.
ẹ̀yin náà gbọ́dọ̀ jáde kú lẹ́nu kí ló dé ọba yìí jẹ́ nìyí ẹ̀ gbọ́dọ̀ burúkú lẹ́nu tó wáyé kó rí bẹ́ẹ̀ ọ̀rọ̀ burúkú ni kí mo jèsè ó tójú òbí ẹ̀rọ̀rùn ó wàá tọ́ sí yín sẹ́yìn náà lè gbà ojú kẹ̀pà ojú kèrè ẹ̀ wá ṣe bẹ́ẹ̀ ẹlẹ́ǹsọ́lá ọ̀dà o lórí ọ̀rọ̀ ti sọ̀lá ẹ wá gbọ́ o wọ́n lọ so ìsọ̀lá rọ̀ ni títí tí ẹ̀mí rẹ̀ ó fi bọ́ bẹ́ẹ̀ ni. bó ṣe rí ọmọ wọn ti dé ọ̀tọ̀ ọmọ balógun wọn ikú tí ń kojú bẹ́ẹ̀ ni òwe ní pa fún mi ikú tí ń kojú bẹ́ẹ̀ ni o ikú tí ń kojú bẹ́ẹ̀ ni àbí Adéfọlájú ọba wa Adéfọlájú ọba wa tótó ọba ò ọba tótó Adéfọlájú ọba wa Adéfọlájú ọba wa orí àgbẹ̀ ló gbàgbé wọlé àrò orí àlùkò ló gbàlùkò délẹ̀ kó sùn orí lékeleke òun ló gbé lékeleke wọlúhù kẹfún orí ọkà ṣe rere fọ́ká orí èrè ń ṣe rere fẹ́rẹ̀ o ìràwé ọ̀nà ó ṣe rere fún gbó kórì gbé ní débí ire kẹsẹ̀ má sí ní lọ́nà o Adéfọlájú ọba tó mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà nítorí àrọ́bà fín òun lọ́ba ń pa ọba tó alẹ́ mi ò jẹ́ pé rí ọba Adéfọlájú ọba wa Adéfọlájú ọba wa tó ọba tó. ẹ̀yin ọ̀rẹ́ mi abẹ́ gbọ́ àbá tó bá ń dá láàfin ó lóun pọ̀ bọ̀ Balógun. ṣé o mọ̀ pé tó bá la ṣe ni ọba bá lórí ohun gbogbo ohun tó bá bá sì sí àsìgbè ni. rárá o sẹ́yìn mọ̀ pé Balógun àtàwọn yòókù rẹ̀ ni wọ́n ń fọba jẹ ni àbá lásán ni kò lè ṣẹlẹ̀. ọmọ òwúgbọ ó dìgbà náà. ẹ máa mú lọ gbé ilé rẹ èmi ò kò yọ. síkàsíkà kú ọ̀nà sẹ̀sàrò ọba ló jẹ́ báyé jẹ́ o ẹ̀jẹ̀ wá. ọmọdé yóò kún lọ. ọmọdé ẹ̀gbọ́n èkúrú wá di tẹ̀yìn ní fàfà o òkété ti bọ́rù o omi ti tẹ̀yìn ọgbó alẹ́ nu. mọ pàṣàmọ̀ fún wa ohun tó bá ṣẹlẹ̀ gan ni kò sọ. ẹ wo kábíyèsí ti pọ̀ lẹ́dà ó ti pọ̀ mọ́ Balógun. kábíyèsí pàpà ṣe báyìí. mo sì wí o pé kẹ́ ẹ jẹ́ apínra wa lọ́kọ̀ọ̀kan ájò òbí tí wọ́n lè gbàgbé ìsọ̀lá lọ sọ́tán. ṣùgbọ́n ibí yìí ni wọ́n máa ń gbé àwọn tí wọ́n bá fẹ́ lọ yẹgi fún gbà. ẹ wá kò burú kò sì sí ìbàjẹ́. láti wèrè ń tèkúté ilé àsùnparadà ń ti gé àjà abiyamọ ìgbẹ́kùn ọmọ ẹ̀ kọ́mọ́ta ti wèrè tó ní ti babaláwo tùfẹ́ òun ní tèjì gbọ̀nà èyí tí mo bá wí lónìí kárọ̀ ọ̀rọ̀ mọ́ etí káyé orúkọ tá a pè fá agùnmọ́tẹ̀ orúkọ à pè sọ̀dàrà àtòkèjáwé àtìlẹ̀ wàgbé lórúkọ tá a pè yín ìyàmí òṣòròǹgà èyàn apẹ̀rẹ̀ mọ́ ọgbọ́n olókìkí òru ẹ̀yìn ọjà rìmọ̀fẹ́ àfíjẹ́ ẹtí jẹ láàrin ọ̀gẹ̀jọ́ àfíjẹ́ ẹtí jẹ ní gbangba oko ọ̀dọ̀wọ́ yìí lónìí o ẹ̀yin alálẹ̀ ìlú alájẹ́ ẹ̀yin alálẹ̀ ìlú ọlọ́jà ẹ̀yin alálẹ̀ ìlú ọlọ́jà ẹ̀yin mo wá pè lónìí o ọba Adéfọlájú ọyá mọ̀ bọ̀ kúnlẹ̀ báyìí. nítorí pé kí ojú ọmọ bá tí wọ́n ní bí ojú bá ti àwọn ojú ti gbá bójú bá ti ìpàkọ́ iwájú òní ìmọ̀ bójú bá ti ilé ẹ̀tẹ́ òde ni ọ̀rọ̀ tó bá ti ìyàwó lójú ti kan ọkọ ẹ̀ lábùkù ẹ̀yin lájẹ́lájẹ́ ìlú ọlọ́jà ẹ̀yin alájẹ́ àkọ́kọ́
tó ṣe pé ẹ̀yin lẹ kọ́kọ́ jẹ ní ìlú ọlọ́jà wa yìí Akítólú o Arìntólú o àti ìwọ Atamọ́fọn ẹ dìde ẹ rúgalè. ẹ ṣeun Adéfọlájù dé ó fẹ́ gba ọ̀pá lọ́wọ́ Ajíwámi. Adéfọlájù dé ó fẹ́ gbàgèrè lọ́wọ́ gbọ́dọ̀gbọ́dọ̀. Adéfọlájù dé ó fẹ́ gba igi gbígbẹ́ lẹ́nu àkókò nítorí pé kí àkókò kó lè bá a sinmi odó gbígbẹ́. Ó wá dọ̀wọ́ yín o ẹ bá a ṣe o ìgbà abániṣe fọ́ àwo abániṣe fàyà. Tati wéré tẹkútẹ ilé àsùn padà náà ti gé àjà abiyamọ ìgbẹ́kùn ọmọ ẹ̀kọ́ mọ́ tati wéré o ọ̀dọ̀wọ́ yín Adéfọlájù ojú òní tí ọ. Wọ́n ní wọ́n mú ọ lóṣó wọ́n rìn ọ lọ sí gbé orin òde wọ́n mú ọ lájẹ́ wọ́n rìn ọ lọ sí ìjàrà àwọ ọbọ̀ àbọ̀dé ìjàrà àwọn wọn lọ fẹ́bìnrin ògbóni onílera lọ́pọ̀ tó yin ìdójúdé làwọn kú sí ìdójúdé òun ní ìgbé kú sí bó sínú lórí ìdọ̀bálẹ̀ òun làlágbá kú sí ọ̀dọ̀ Bàràká kọ́mọ káwọn lẹ́sẹ̀ kúrò lọ́sọ̀nù ọ̀sẹ́ gẹ́gẹ́ ọ̀bàràká babaláwo oníṣègùn aláàfáà wòlíì eléré èmèrè gbogbo wọn pátápátá lọ́jọba lé lórí ẹni tó bá wà ní òní ṣe ilẹ̀ yìí tó bá lò ní ṣe pẹ́ tó lò ní fọwọ́ pawú tó lò ní fèrègì jobi gbogbo ohun tí wọ́n bá ṣe orí ara wọn ni wọ́n mọ̀ ọ́n dà yóò rí bẹ́ẹ̀ o yóò ṣẹ bẹ́ẹ̀ o àdúrà rẹ̀ ó gbà o bó ṣe rí nu. Síralẹ̀ ìyá ọba àdúrà ti gbà o. ẹ ṣé mo dúpẹ́ ojú òní tì í àwọn alálẹ̀ ìlú wa yóò dúró tì í. Ọba Adéfọlájú ìyá ọba tí mò ń bá ń pé kò sí nǹkan kan kò fọkàn balẹ̀ láàfin tí ń dúbíé gbẹdúgbẹdú àwọn baba tèmi fẹ́yìn tì rèé o tí n fi fi ọlọ́kàn balẹ̀ ẹ ṣé o bí ò sí ẹ. ìyá ọba ẹ ṣé mo dúpẹ́ ẹ jẹun wa pẹ́ awo ní ọmọ tó ọ ṣe ojú òní tí ọ òní ṣàṣetì mo dúpẹ́ o ò ṣe. Wọ́n wá ní jìnnà sí babaláàfin gbogbo ìgbà tí bàbá bá ti wá fẹ́mi rí ẹ rán mọ sí mi kẹ̀sì tó rán mọ èmi náà ti máa bẹ̀rẹ̀ la. ọgbẹ́ àjàkóró dùgbẹ́dùgbẹ́ àjàkóró dùgbẹ́dùgbẹ́ àrùbọ̀ ẹ̀fọ́ dàda o àjàkóró dùgbẹ́dùgbẹ́ kíkú ọlọ́ kórè wá o àjàkóró dùgbẹ́dùgbẹ́. Àbẹ́ ìwà rí mi báyìí ẹ rí bí mo ti fọwọ́ ara mi ṣe ra mi Balógun ẹ rí bí ọ̀rẹ́ mi ṣe ṣẹ́gi tí wọ́n ó fi jù ú Balógun káwé fún ni ká gbọ́ la wọlé alára ká sọ̀rọ̀ fún ni ká gbà ní iye ọmọ èèyàn. mo wí fún ọ ńjọ́ kìíní àná. Balógun èmi ò sáà faramọ́ gbogbo ìtẹ̀ ìwé tẹ́ni kásẹ̀ wá lọ lóòdì kejì ká lọ rí mọ́mọ́ oyè ọmọ tí ọba wa gbé lu ìtẹ́lẹ̀ nítorí bá jọ ń lé Yorùbá láàfin ìwé èpo ẹ̀pà lọ́jọ́ kó sí ẹ̀lírí adigbọnakújọ mi àwọn ọ̀kẹ́rẹ́ jọ kún ológin ní jògbó àdánìkan ni ọ̀yàtọ̀ sóbẹ̀ láàjì ẹni tí ọba wa gbé gbòdó ṣe mọ̀ níta ìwé. ọ̀tún ó yẹ kí àlàyé wa yìí ó ti yé ọ. ẹ̀wù n tá à ń wò ní wípé ọmọ tá à ń wípé ń bẹ ń lu òdì kejì yìí ọmọ eke ni èyí rẹ ní kì í tí ì gbọ́n àwa láà máa tọ́ sọ́nà láàpẹ̀ bó ti àti pé jẹ́ kí kinní kan yé o ọmọ yìí ti jáde ńlé látọ̀dún ìwá o ó sì ti lọ kẹ́kọ̀ọ́ míì níbi tó lọ àwọn àfiwé àwọn ẹja tó dákẹ́ rọ́rọ́ sínú ibú tí ò lè máa fojú dá akọ mi àwọn ẹja tí ń gbénú atan tí wọ́n mọ̀ yí àbàtà ìwọ ọmọ pé bẹ́jà ò bá wẹ̀ lódò tí ń ṣàn wò kẹja tó ju ẹja lọ kó lé ẹja sójú akọ mi kẹja wá tàtàrétarè dénú ràn mù bẹ́jọ́ ẹja bá délẹ̀ ẹja ò ní mẹjọ́ ẹja á dà irú ọmọ wọn ti wẹ̀dọ̀ ó wẹ̀kùn ní ẹja amújọba yóò ṣe é darí ju àwọn akẹgbẹ́ wa lọ o èmi wí tèmi o. ọ̀tán ìṣera ni ọgbọ́n ọjọ́ sí ìgèdè bí bàbá wọn bá kú lóko ńlẹ́ra ilé wọn ti wá sìnkú ẹ̀ bí ìyá wọn bá sìnkú ńlẹ́ra lóko nílé tiẹ̀ oko wọn ò ti lọ sìnkú rẹ̀ èyí táwọn ń wé àwọn tí ń bẹ ńlé ojú wọn ti sálẹ̀ ẹnu ò sì ní ká wọn
àdá igi tẹ irin tá a sì fi rọ dòjé àìjí ó gbóná pọ̀ torí pèsè tí ó ṣe eléyìí ó ṣe tẹ̀ yóò sì ṣe lọ ọmọ èké ni ọ̀gbọ́ n tá n sọnù bọ́ọ̀ pa ti sọnù lélẹ́ẹ̀kan náà mo sọ fún yín pé n ti ń ṣẹlẹ̀ nu ẹ̀jẹ̀ á lò ó. Balógun Balógun ẹ bá mọ̀ sí fura sí ohun tó tún ń sọ ṣe é mọ̀ yìí pé níbi tí obìnrin bá ń ké atótó arére igi arére ní ìwù kẹ́yìn ibẹ̀ o. olówó pọ̀rọ̀kú mọ̀ jiyàn mọ́ ibi táwọn bá ń lọ ni o tẹ̀lé wa ètò ńlá tèmi fẹ́ kọ́ bá wa ṣe ni pé ẹ bá wa ṣètò owó tá a fi joyè tí gbogbo ìlú ó fi dùn tí ó fi dùn ìyún ní kẹ́yìn ọba àmójútó. ọ̀dà kẹ́ ẹ ti rówó kò le gbogbo ètò owó tẹ́ ẹ̀ ná àtowó ètùtù ń ṣètò gbogbo rẹ̀ lẹ́yìn ọ̀sọ́ka àmọ́ ibi tí abúlé olókè tẹ́ ẹ lọ èmi ò ní lè bá yín lọ torí àwọn tí ó wà ara ẹrú. má wulẹ̀ bá wọn lọ mójútó tọrọ olówó dé èmi tó ń wo iná wọn á kó àwọn ọmọ ogun wọn fi wọn sọ̀dọ̀ ìlú ká torí bí wọn bá mú ọmọ ń bọ̀ wálé alẹ́ rẹ́ni tí ó fẹ́ ṣe bí àwọn ọmọ ogun ó sì pa lẹ́nu mọ́ ọ̀tún ọ̀lọ́ àti àgbà oyè. àwa mélòó ni ká lọ. ẹ̀yin méjèèjì. èmi àti àgbàwo. kò tí ì sí tó burú olówó pọ̀rọ̀kù bá ń tọ́jú owó tí Balógun ń tọ́jú àwọn ọmọ ogun borí àìmọ́ ẹ mọ́jà máa fi ẹ̀yìn ọ̀gbọ́ jáwọ́ lọ ká lọ rèé wo bí kẹ́nẹ́ bí ẹtí kẹ́nẹ́ ń gbé tí ó gbé sodo ọ̀gbọ́ jáwọ́ lọ. ẹni sùúrù ètò owó kan bẹ tí a ṣe ní ìsìn tó bí owó rìn náà. gbogbo ìlú ọ̀yá gbogbo ìlú òbí ọba ara rẹ dé báyìí ká mọ̀ kówó lẹ̀ pẹ̀rọ̀kú kówó lẹ̀ ọmọ yìí náà ni ń rèé o kọ̀ wá sí ní tó ṣe ó ti ṣẹlẹ̀ náà ó jèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀ ni o dà ọkàn. ẹ ṣeun ọmọdé la pọ̀rọ̀ yìí ni àmọ́ pé ẹ̀jẹ̀ tí ń bẹ lára rẹ̀ ṣẹ̀jẹ̀ tá a lè máa fún tá a máa darí rẹ̀ báyìí ni ṣùgbọ́n tó èyí tó sì ṣe yìí náà dáa èyí tó ṣe yìí náà dáa èyí tó ṣe irú ẹ̀ ń jò ní ọ̀sámọ̀nà àbí ọgbà. Balógun akọgi ní ọgbọ́dọ̀ sójì akọni èlójú ẹkún sọkàn ẹgírí kọ ọkọ lápò ọ ò ti gbọ́. ẹ wò ó ẹ má jẹ́ ọ́ dàbí pé à ń fọ̀rọ̀ yìí bànú jẹ́ ká mọ̀ máa wà kẹ́yìn Balógun kò sí tójú òrìrí o ojú ti rò ká òjé ojú rágbádá dẹ ilé tí wọ́n á bẹ̀rẹ̀ lókè tí wọ́n á parí sísàlẹ̀ nìkan láti rí bí mo ti kéré mọ́ yìí mo rìnà tí mo bá buké mi títí ń fa ṣe tán mo bá ràbí títí gorí àròkó tó lè fi yọ ọbẹ̀ bí a gbà pé ilé ìtọ́sẹ̀lẹ̀ yìí àti tán rí ìyànà àmúwọ́ Ọlọ́run sí ni àmúwọ́ Ọlọ́run ni. àmúwọ́ Ọlọ́run kí búburú ẹ má jẹ́ afẹnukọ bá àbáyọ tán èṣù tí ń da ọba wa láàmú ni ò tẹ̀yìn ẹ̀ kú ò àmọ́ ní ètò ṣe yìí yóò jìyà. yóò jìyà. ẹ wá ẹ má jà lọ náà bẹ́ẹ̀ níbẹ̀ ń ké ẹja gbà wọ́n ló kò tágbà fi pò bẹ̀ abẹ́ aṣọ rẹ̀ ní gbé ẹ̀yìn tá a ti ẹ wọ̀rọ̀ lẹ̀. ẹ ǹlẹ́ ẹ̀yin àlejò wa o. ẹ kú rìn o. ẹ ṣoríire o. ojú ò ní tì yín o. kábíyèsí ní á kí yín wọ́n ní ẹ kú àjọṣe wọ́n láwọn alálẹ̀ ó pin gbogbo wa lérè o àjọṣe wa ò sì ní bàjẹ́ ẹ ṣeun púpọ̀ o ẹ wò ó kánkànkan láti kinní ọ̀hún torí pé àfẹ́kékuru ọ̀tẹ̀yìn ní fàǹfà kómi ọmọ tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. bẹ́ẹ̀ni. abẹ́ ẹ̀ gbọ́ mi. ẹ̀yin tẹ́ wá láti ìlú olókèdà. àwa ni bàbá. kárólé o. ẹ kú rìn ẹ̀yin mélòó lẹ́yìn tẹ́ wá ti. àwa mẹ́rìndínlógún ni á. ẹyẹ àwọn yòókù àdá. Balógun wa ni. àwa ni. wọ́n bẹ́ẹ̀ bí ta fi wọ́n sí lọ́hùn-ún pé káwọn kọ́kọ́ yọjú yìí. bẹ́ẹ̀ni kí wọ́n máa sọ bòde. ọ̀dà àdúpẹ́ lọ́wọ́ yín mọ̀ tẹ́ bá wa ṣe ṣe rí ẹnu lóòlù yín sọ́dọ̀ wa ní hàn yín ń bẹ̀lẹ̀ yín wọ́n bá wa mójútó tẹ́ bá wa dè síbẹ̀ àfẹ́ kẹ́nìkan kí wọ́n kó nǹkan kan jáde nílùú yìí kọ́kẹ́rù ni o àbí yóò tiẹ̀ pòhùn tiẹ̀ fẹ́ jáde láàrin ìlú
kábíyèsí lẹ́yìn sọ fún yín pé ẹnikẹ́ni tẹ́ ẹ báyìí ti rí ẹ gba gbogbo ń tó bá kó lọ́wọ́ pátá. bẹ́ẹ̀ni. tó yẹ yín bọ́bọ́ wá ṣàgídí wọ́n ní èlú. bàbá orí rẹ̀ lèmi balógun yẹn tẹ̀lé wọn wá àtẹ̀yìn la sì fẹ́ tẹ̀lé ẹ wo onílẹ̀ mọ̀ kógun là á já rìn wá. ẹran olófòfó ń ṣe ẹni ó jẹ dáadáa ibi tá ìrìn dé yóò jẹ jù lọ. ọlọ́run ó fún yín sí. tó yẹ yín báyìí. gúrúgúrú àbẹ̀ jákèjá. kò jẹ́ bí àárín òun ti jẹ́. ẹ dákun o bójú bá yẹjú. owó ò máa yẹ o àjọ rírì bára wa ṣe. àwọn alálẹ̀lẹ̀ yóò sì fún yín sí. bó ti jẹ́ nu. bàbá o ẹ pẹ́ fún wa. ẹ̀yin ìta wá láti lájú ẹ̀ dà. kárólé bàbá. kárólé o kárólé. kúrì. ẹ rọra o. ẹ káàbọ̀. ẹ̀yin mélòó lẹ́yìn tí. bàbá mo rí jẹ́ ń fẹ́jú ko ẹ̀ ń fẹ́nu ko ìyá lónìí létí àwa mẹ́rìnlélógún ni ṣùgbọ́n àwọn yòókù ń bẹ ní bùbá àwa ní káwa yọjú sí yín ká gbọ́ bá a ṣe ṣe. àjù báyìí lọ àpọ̀. ẹ jèrè bó ṣe rí ni. ẹ jèrè àwọn alálẹ̀ ò fún yín sí. ẹsẹ̀ wíwí ọ̀jẹ́ àṣẹ mọ́sà ẹ̀yin tẹ́ ẹ rí ẹ̀yin náà ẹnu ló lu yín sọ́dọ̀ wa ní hàn yín àtẹ̀yí tó lọ olókùúta tó ti yé yín báwọn ń bẹ lẹ́yìn ọba wa mú lọ́wọ́ ẹ bá wa dé bẹ́ẹ̀ ń bá a ti wílẹ̀ kan náà ni ẹnìkan kan ò gbọ́dọ̀ rẹrù wọlé tàbí yọ rẹrù jáde ẹni ọwọ́ bá bà ẹ jẹ́ ń yà tó yẹ yín ẹ dákun torí ọlọ́run o ẹ dákun torí ọlọ́run o. kò jù báwọn lọ. kí n fún wọn ní bájínẹ́tù ògùn ó mú jẹ. ọ̀dà kò ní sí ṣòro. Ògélèndé ẹ̀yin dà. ẹ kú rì àpò ọ̀rọ̀ ọ̀lú. àwa rèé o. kárólé bàbá. ẹ rọra o. ẹ kú àpò ọ̀rọ̀ ọ̀lú. obìnrin bí ọkùnrin nù. akíkanjú obìnrin ni. tọ ẹ dákun ẹ̀yin mélòó lẹ́yìn. àwa mẹ́rin péré ni. mẹ́rin yìí. bẹ́ẹ̀ ni. rírí tẹ́ ẹ rí wa yìí ẹ wò ó pa obìnrin ni wọ́n àbí. obìnrin bí ọkùnrin ni. ogún da ọmọ ìjẹ ló àwọn wọn jà kódà àwọn ṣẹ́gun pẹ̀lú. sọgúnrán ó bàbá ó tiẹ̀ dákẹ́ náà kékeré ata ni kò ṣeé fi bọ́jú bẹ́ẹ̀ ni ìyá wa tẹ̀ ń wò yìí òun ni iná tí ń jó lórùlé tó lórùlé ń sá kíjokíjo òun nu. ọ̀dà ẹ̀dà ẹ ṣeun àdúpẹ́ tẹ́ rí ẹ̀yin tẹ́ ẹ kun tó yẹ yín báyìí ọ̀nà ẹnu lórí ọ̀dọ́ yín lẹ́ẹ̀bà wa dúró ẹ̀yin ìyá wa ń ti yín ń ta afẹ́kẹ̀yìn òṣèré bẹ́ẹ̀ tí máa rá bàbá wọn bẹ́ẹ̀ tí rá bàbá wọn la fẹ́ máa bá wa rá bàbá àti gbogbo òlú àti gbogbo odi tó kù tó yẹ yín. lágbára elédùà kò ní sí ṣòro. ẹ ṣeun inú ẹ wò ó mo fi rí ẹ bó ti jẹ́nu. àwọn Ògélèndé. ẹ rọra ẹ káàbọ̀ àpò ọ̀rọ̀ ìlú. ẹ dákun ẹ̀yin mélòó ni. àwa mẹ́ẹ̀ẹ́dógún ni ṣùgbọ́n àwa mẹ́rin tẹ rí yìí nǹkan kì í sí ẹsẹ̀ ràgó kékeré àtàrí àtàlá ni ilé náà pè rógbó. ṣé kékeré ata lè yí. bẹ́ẹ̀ni. èyí la tá ńlá. bẹ́ẹ̀ni. èyí ń róbó. bẹ́ẹ̀ni. tẹ́rí ogun tí ọ̀wẹ̀ tá a bẹ̀ yín kìí ṣe irú ọ̀wẹ̀ àwọn ọmọ ìyá gbọ́ ti yín àbí òye yín báyìí a mọ̀ pé irú rẹ̀ yìí igi tó gi kò ní àbí òye ọ ṣùgbọ́n àwọn ọmọ yìí ní sẹ́ má jẹ́ àfẹ̀mí wọn ṣòfò. bàbá ojú ọmọ kékeré lẹ fi ń wò mí bẹ́ẹ̀ ṣe wò mí mo yàtọ̀ sọ́mọ àgbẹ̀ sọ́mù koko. rárá gbogbo ní tẹ́mi wá fẹ́ sọ ẹ dákun ni mo fà wọn alálẹ̀ bẹ̀yìn ẹ já àwọn eléyìí ọmọ tẹ̀lé mi relé ogún orí bí yẹn o ogún orí bí ẹ̀ka. ìyálóde ẹ ṣe àdúpẹ́ lọ́wọ́ yín ṣe rí ẹ̀yin àtàwọn tó kù ẹ̀yin ọ̀ máa lọ ẹ bá wa dè sọ́nà lu yín bẹ̀ wọn gbogbo ẹni tó bá ti fẹ́ wọlé àbí ó bá fẹ́ jáde tó bá ti kú ẹ sá máa gbà ẹ lù wọ́n bí kúkú bí yíyẹ ẹ abẹ́ ẹ gbọ́ ẹ dákun ẹ yọ̀ǹda àwọn wọ̀nyí kí wọ́n máa tẹ̀lé ìyálóde lọlé ẹ bá bẹ́ẹ̀ gbọ́ ìyálóde lẹ́yìn ọ̀ máa sọ́ǹtì yín sọ ti yẹ yín báyìí
ìjẹ́ àṣẹ bẹ́ẹ̀ ni àbí ẹ máa tẹ̀lé wọn lọlé kọ̀jẹ́ bó ti jẹ́. a dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. ẹ rọra yá wa o. àbólé o bàbá dúró bàbá dúró. Àgó. Àgó. Bàbá. Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀. Ẹ kú àmẹ́sẹ̀ wá. Àmẹ́sẹ̀ wá ni. Ẹ kú àmẹ́sẹ̀ wá. Bàbá ní akíyín wọ́n ní akíyín dáadáa o wọ́n ní aṣọyín pẹ̀lẹ́ o wọ́n ní ẹkú ìrọ́jú wọ́n ní ẹkú ọ̀rọ̀ lé Ọlọ́run ọ̀rọ̀ yín lójú o. Bàbá wa ní ká gbé èlùbọ́ kékeré yìí fún yín. Èmi ní kété ń gbogbo ẹ̀wọ̀n bá ń kí kábíyèsí adé ọ̀pẹ lórí tẹ̀kẹ́ ọ̀pẹ lọ́rùn èdè bàbá lọ́ba ṣe ní ẹlẹ́ yóò gbà fún o ẹ ṣeun ẹ ṣeun. Wọ́n ní ká gbé kíní kékeré yìí fún yín. Èmi ní kété wọ́n bá ń kí bàbá wọ́n bá ń kí bàbá wọ́n kó àmẹ́sẹ̀ wá wọ́n kú gbogbo wọ́n kú gbogbo adé ọ̀pẹ lórí o ọ̀dà ẹ ṣeun o. Ẹ̀yin ẹ̀ sọ ẹ bá wọn gbé èlùbọ́ yìí wọlé. Wọ́n gbà fọ́lọ́hùn. Bàbá lókun. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Bàbá. Òjò pé eégún. Òde ọ̀dà. Omi ti kẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Kí ló ṣe yín? Àwọn ẹ̀ṣọ́ ọba ní o. Ibi tí a kó àwọn ẹrú lọ. Wọ́n pàdé wa ń bẹ́. Wọ́n pọ̀. Bàbá. Kódà inú igbó kan làwọn agán farapamọ́ sí. Tá a fi débi tá a wà yìí. Ọmọ ẹ̀ṣọ́ tí kábíyèsí kó wa. Ó pọ̀ ní bàbí tí wọ́n rántí wa. Kódà wọ́n ti gba gbogbo àwọn ẹrú lọ. Wọ́n sì ti pa gbogbo àwọn ẹ̀ṣọ́ pátá. Àwa gan tẹ̀ wọ́n yìí. Inú igbó kan la sá sí sílẹ̀ fi mọ́. Adéfọlájú ṣé àfẹ́ kí n gbáyé rárá ni kí ló dé báyìí èmi wo ó yá mú wọn wọlé. ara wúyẹ ní ti gbẹ òkìkà ìdùbúlẹ̀ kúkú okùn alágbèmí gbàgbé yìí kò wọlé. Adéfọlájú ó ṣáàgìjọ lọ́gbẹ́ o ó ti tèṣù láyà o ó wá ṣoṣo ó sì rí ṣoṣo èmi mo wí bẹ́ẹ̀. Àgbáwo ibi awíladé yìí o ẹ̀já ṣe bá àti ṣe kó lè dàbà níbi tí rí kábíyèsí ọba Adéfọlájú òun ní fọwọ́ lágbá gbogbo wa lójú àpọ̀n lẹ́yìn tó fẹ́ yín ọ̀hún gé wa jẹ́ eléyìí wá aṣàkọgbà àjẹ́ ẹ̀já ṣe bá àti ṣe kó lè bá àríbí ti rí bóun bá lọ ẹlòmíì ò dé. ó rí nítorí bá ti yá ìtàn pẹ́ mọ́ bí wọ́n bá ti ń gbàyàn létí báyìí kó sì máa bu ẹkún ni òun ti tẹ̀ àwo létí kórìjà ayé ló kù àbí o ti ní mo wí ọ̀tún. bẹ́ẹ̀ ni nígbà tó jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ lẹ́yìn àméjì tá a ti pa a ti ní àní pa ọba kankan mọ́ ṣùgbọ́n nígbà tó sì jẹ́ pé ilé náà tó ṣe bí ó ti lóun ó ṣe a jẹ́ pé ká pa á gbà náà. ọ̀tún ẹ má bì bẹ́ẹ̀ mọ́ bó lẹ́yìn tí ń sọ̀rọ̀ yìí ẹ padà òdi ẹ̀wù ni ẹ̀yin pé kìíní ọmọ amọ̀pọ̀ ọmọjàyé ni ọmọ tèmi tó ń pa ńkọ́ ọ̀dà ọmọ ń gbàgbé nǹkan kan tí ó mú rọrùn ńgbà tí ń lọ tí ọ̀ràn ti mú kórè bá mú fún. yọ lọ máa mú lé lọ́lọ́hún ó ti dáa báwọn. ẹ dákun ẹ̀yin ìlú Àgbáwo bẹ́ẹ̀ bá pátán ẹ dákun mo ní ẹnìkan tí mo fẹ́ kó jọba kò sì ní dà wá. ọ̀tún ká tó kí ni ká tó yin ni ó dàbọ̀ ọjà. ọ̀kanjú àtètè pẹran ká lè bá a mọ̀ pé wo eléyìí ètò ìta ẹ̀sẹ̀ tiẹ̀ máa múra sí kankan àwọn àtẹ̀sẹ̀ bí wọ́n tiẹ̀ sì ní gbódó gidi ẹ̀ èyí èrè akẹ́fọ́ gbàgbọ́ mú ni. Adéfọlájú o ti gungi o ti ré kọjá ewé o ti gbé sàrá rẹ kọjá bí wọ́n rán o ọdẹ ni àfọwọ́pa lónìí ọba ṣe pé àwọn àtẹni àbá máa kó gíjú àbá máa sá kẹ̀kẹ̀kẹ̀ lórí ẹ̀wọ̀ wo dákun àìmọ̀
ọwọ́ ni ó já imú bó bá ti ń yọrí báyìí o sì fọwọ́ fún ọ pẹ́ẹ́rín lọ́ba tán. igun làwọ̀ àtẹ́ká àkàlà làwọ̀ àtẹ́gbà ìjọ ogúnnugún ti tẹ́ lọ́wọ́ Olódùmarè ní ti tẹ́ kárí ayé o. Adéfọlájù ọ̀tẹ́ lọ́wọ́ ọkùnrin lónìí ọ̀tẹ́ lọ́wọ́ obìnrin lónìí ọ̀tẹ́ lọ́wọ́ ńlé ọ̀tọ́wọ́ làlejò ẹ̀ẹ̀mẹ́ta náà wọ́n pò kún gbópó o. ìta bá wá pè tí ọba jẹ́ ó de wúrẹ́ jẹlẹ́jẹlẹ́ nu ọ̀dàgùtàn jẹmọ̀jẹmọ̀ ọ̀dà láàmù tí jẹlẹ́gbẹ́ ògiri Adéfọlájù o. Adéfọlájù o. múra o. Adéfọlájù o. lórí àwọn kí ló dé ta ní ta lọ wọlé ta lórí wọn náà bọ̀dọ̀ ara ewu àwọn wa. ojú mi o. kúrọ́kúrọ́kú ó kú sójú eérú síkàsíkà kú ó kú ọ̀nà ṣẹ̀ṣàrò ọba lùjẹ́ báyé jẹ́ o ẹ̀jẹ̀ wọlé bẹ́ẹ̀ lórí àwọn rèé o àwọn rèé o àwọn tá a rí nì wọ́n sì wá láyé àwọn lọ́rọ̀ tí àwọn fẹ́ bá yín sọ. ẹ sọ̀rọ̀ àbẹ̀wòlẹ̀ wá ń wò gbọ̀n bíi màálùú tí tọrọ bẹ̀ sí. ẹ sọ̀rọ̀. kábíyèsí o ẹ̀mí ọlá ogun o a rí yín pẹ́ ògì yóò sì bù àpẹ́ pàápàá. ẹ̀yin tá a bá fẹ́ tẹni àgùtọ̀ọ̀tọ̀ ni o wí. àṣẹyìn ẹ foríjìn wá ẹ dáríjìn wá o àṣẹyìn àṣìṣẹ́ lẹ́dàá yín pàápàá ẹ dákun àṣírí adé ẹ̀yin ìlú ẹ foríjìn ẹ dákun. gbọ́ kí wọ́n foríjìn kí wọ́n foríjìn tàforíjìn tèwo mo kó àmọ́ lóríta ohun ẹ bá ṣe gan-an òun ni ká ẹ wí tẹnu yín ká gbọ́. kábíyèsí Adéfọlájù a ṣe ọ́ a sì ṣe ẹlẹ́dàá rẹ̀ orí kí là bá máa wí tí ò ní dàbí àwíjàre àmọ́ dákun foríjìn wá o orí ilẹ̀ ládà àti jù wọ́n la bá lọ àìtó la bá padà wálé a rè é perí rẹ̀ ń bi ni àmọ́ dípò kọ́ wádọ̀ rẹ ọ̀dà lé wa lórí padà ó burú dákun dákun má jẹ́ ìdílé wa parun o. kódà àwọn méjì ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹ bọ́ra ọ̀tún àtolówó pọ̀rọ̀ kú àwa méjì tó kù náà. kí ẹ̀yin méjèèjì kí ẹ̀yin dúró ṣe. awo kábíyèsí àsùnpa ẹ ṣeun ọba yìí jẹ́ làwọn wọ̀nyí ẹ wá ń wọ ọrùn sùn bí ẹni tí ò ní kú mọ́ ẹ ń wo Olódùmarè ẹ sì bí Olódùmarè mọ ohun tó ń ṣe ni ládùúgbò gbogbo ohun tọ́lọ́run ṣe fún yín kí lẹ tún fẹ́ kọ́ Ọlọ́run ó ṣe dúkìá ọlá àti ipò tọ́lọ́run fún yín ẹ̀ ń fi ní mẹ̀kúnnù lára awo ẹ̀tẹ̀ nìyí. ẹ̀tẹ̀ ni kábíyèsí ẹ̀tẹ̀ ni. igbó nílé ọ̀bọ a kì í kọ́lé adẹ́tẹ̀ sí gbòòrò igbó nílé wọn. ẹ̀yin ẹ̀ sọ ẹ mú pàlàkà ẹ fi ti àwọn ẹni bíi ìwọ gbòòrò ṣùgbọ́n o kẹ́ tó lọ fún tìdílé Balógun gbogbo dúkìá Balógun pátá ẹ bá mi kó fáwọn òbí dúró sí mi nítorí dúkìá àwọn yòókù ẹ bá mi kó fún àwọn ọmọ aláìní ẹ wá gbọ́ o nípa àtòyè wọn oyè ìdílé Balógun ẹ bá mi gbé fún ìdílé Dúróṣinmí kí Balógun ó bẹ̀rẹ̀ sí mọ jẹ nínú ìdílé Dúróṣinmí gbogbo àwọn oyè yòókù ẹ bá mi gbọ́ àwọn yẹn pàtàkì nínú ìlú títí ọjọ́ méje ní kí àwọn oyè ó kúrò nídìílé àwọn ọba yíyẹ wọ̀nyí àṣebi ayé. ẹ̀ǹdẹ̀ gbogbo ládẹ́tẹ̀ gbé ẹnìkéyìí kọ́lé adẹ́tẹ̀. kúrọ́kúrọ́kú
ó kú sójú eérú. Ṣìkàṣìkà kú ó kú ọ̀nà ṣàṣàrò. Ọbàlújẹ́ báyé jẹ́ o ẹ jáwọ́ níbẹ̀. Orí ọjọ́ ẹ̀san ń bọ̀ o ẹ ṣe rè. Pùrọ̀pùrọ̀kú ó kú sójú eérú. Ṣìkàṣìkà kú ó kú ọ̀nà ṣàṣàrò. Ọbàlújẹ́ báyé jẹ́ o ẹ jáwọ́ níbẹ̀. Torí ọjọ́ ẹ̀san ń bọ̀ o ẹ ṣe rè.